fẹ́ sọ fún wa nípa ọjà Ìbà. Ìbà. Nípa ọjà Ìbà. Ọjà Ìbà ni kò sọ́jà Ìbà Ìbàdàn wọ́n mistake wọ́n ti. Àwọn èèyàn máa ń pè ní. Wọ́n abbreviation ni. Ok gé oko mẹ́ ọjà Ìbà ni. Ok ẹni tẹ́yìn náà fi mọ̀ ní ẹ ti wà Ìbàdàn tó ó ti pẹ́ tí wọ́n bá ní ọjà ọba wo ni. kan tó máa pé Olubadan of Ibadan balẹ̀ Ìbàdàn ní 1930 alẹ́sílọ́ jẹ Olubadan ó sì jẹ for 16 years ọba tó kọ́kọ́ ní adé 1976 ni Adébímpé lọ́kọ́ládé tí wọ́n bá ní ọjà ọba ni tí ń jẹ́ ọjà ọba láti jẹ́ ọba wo ni ọjà Ìbà ni kò sí tí ó jẹ́ bẹ́ẹ̀ abbreviation ni ọjà Ìbà ni tẹ́lẹ̀tẹ́lẹ̀ ọjà alábọ́sìndì náà ń pè. lẹ́yìn tó túmọ̀ sí pé ọjà yẹn ti wà kó tó máa jọba nínú. ọjà ọmọ ọdún mélòó ló dé bí ìyá rẹ̀ ṣé 76 tí wọ́n di ń sọ ọba Ìbàdàn di ọba aládé ṣé kìí ṣe 18 something ní ìbákú 1850 ló kú ọjà Ìbà ni aṣọ ẹ̀yẹ ní ọjà pèsè wọ́n bá fẹ́ ọjà ọba alẹ́sìlọ́yẹ ọjà ọba akínbíyì rọ ọba akínyẹlé ṣéta akínyẹlé ni ta ló lọ́jà it's on a 2 acre of land acre méjì ala ní gbogbo tó àmẹ́wò arabi this is on about 10 acres of land agboolé wa kò agboolé ọ̀hún bá dán ó dé sàlẹ̀ lọ́hùn ní bọ́ǹfọ̀dù ọjà Ìbà ni nítorí bá kálukú kọ́ mọ̀ pé àwọn ẹ̀kọ́ ọjà ẹ̀wọ̀ abbreviation ni wọ́n yọ owó kù mẹ́ wọ́n yọ i kù mẹ́ ni. Oja'ba ọgbọ́n máa ń dé ọkọ̀ gbogbo nǹkan náà máa ń gé kù tí a bá fẹ́ pè yàn ní ìṣẹ̀kọ́ pọ̀ ládẹjọ́ ó pè ládẹjọ́ wọ́n wá ní ládẹjọ́ ó pè Dèjì wọ́n pè Adébáyọ̀ ó pè Báyọ̀ wọ́n pè Ṣẹ́gun èèyàn jẹ́ ìdá orí Ṣẹ́gun Adéṣẹ́gun àwọn àpè Bísí Bọ́lá Adé. Sometimes you may be causing yourself by shortening or abbreviating names. Not good. Culturally, that's what I'm saying. Ó kọ́ mi lédè pé nígbà bá pè yàn nígbà tó èèyàn bá jẹ́ Adébòmí tó bá ní bòmí tí ó sì bò ní tí ó sì lóbò àwọn àpè bòmí sùrùbòmí kí ló sùrùbọ̀ ṣé wèrè ni ó sùrùbọ̀ nígbà tó bá ní èèyàn Adé tí ọmọdé ni àbúyọ ọgbẹ́ Adé ọ̀ní Bọ́lá kí ló bá irú ọláwù lọ́ba wọ́n máa pè yàn Ṣẹ́gi lọ́lá Adémọ́lá wọ́n máa pè Ṣọ̀kan kí ni ìtumọ̀ Ṣọ̀kan kí ni ìtumọ̀ ẹ̀ kí ni ìtumọ̀ Láyí kí ni ìtumọ̀ Délé Ọládélé ni wọ́n máa pè Kànmí kí lọ́kàn tó sì lọ́kàn àbí ẹran lọ́kàn Ọlásùnkànmí Láyí yóni Láyí Ọláyíwọlá wọ́n náà wò àwọn náà máa ń ṣe pé ìlera wa àwọn kódà bíi àwọn mùsùlùmí nígbà míì wọ́n máa pé múdà kọ́ mọ̀bẹ ni múdà sí kẹ̀kẹ́ pé núre kí ló ré àwọn àfọwọ́ máa pé káì Muhammadu narayan Abdulateef wọ́n máa pé láti ìyá saka kí ni ìtumọ̀ bàbá àdá máa gbé Gani kí ni ìtumọ̀ yìí Abusa ni máa gbé Gani èmi ní Abusa ọ̀gbọ́n kan Jẹ̀bú ẹ máa gbọ́ ìwọ wo náà sí àṣà aláṣà wọnú èdè wa èmi sọ pé èmi àròlé nígbà pé Mágàjì olórí ìjọ tó bá so obìnrin lọ lórí ìjọ wọn pè Mágàjì àwọn sọ pé bẹ́ẹ̀ àwọn àgbà pé Mágàjì gbogbo wọn máa gbé Mágàjì àwọn fárífárí ibẹ̀ Mágàjì àwọn fárífárí Mágàjì olóbì nǹkan kan mo sì mọ pé àwọn ni àwọn àmọ́ abbreviation yẹn ẹlòmíì ò lè máa ṣe pèlè rà tí ò ní mọ̀ Yorùbá says orúkọ ọmọ ní ìjánu ọmọ calling you abbreviation of names can be many things when you want to call Lórí you call Lórí Ọlá ìsí torí òkè ìsí orí àdó ìsí orí you want to call Lórí òkè call Lórí òkè you want to call Lórí ilé call Lórí ilé
Those are the consequences. Sometimes you may be causing yourself by shorting or abbreviating names. Some people will say because you are a Christian, because you are a Muslim, what is that? Before Christianity or Islam, there are many other things. I don't blame people on religion. Why are you blaming them? Their belief is that there's a supernatural power upstairs, that through somebody you can get. That is Mohammedalism. They say we believe in Muhammad that he performed wonder, that Jesus performed wonder. So through Christian, the same thing applies to these Sango people. If you can see somebody breathing fire from the mouth, there must be supernatural power behind what is doing. So begging God through him, you may get it. Kí ni àtọ̀ Ìbàdàn àti Ọ̀yọ́? Nǹkan kan náà ni wá gbogbo àtìbàdàn àtọ̀yọ́ àwọn tí ọba lókì ní ṣe Ọ̀yọ́ gidi. Wọ́n irú èmi ní ìsìn wọ́n pè Àyìndé o, Àjàdí o, Àmọ́ o, Àjàó, oríṣiríṣi òkì àwọn tó bá ti lókì báwọn Ọ̀yọ́ ni máa kí ìyàn bẹ́ẹ̀. Nígbà fi sí pé Ọ̀yọ́ ni wá ẹ̀wọ̀n Iba Oluyole ní sí. Ìran ọba Ọ̀yọ́ ni, ìran Basorun Ọ̀yọ́ ni. So gbogbo wa gbàtẹ́ pé bá ní asẹ́tù ni Ifẹ̀ kan náà tó kù Ìbàdàn oníṣẹ́ olúwòdì sí onífẹ̀ẹ́ bí wọ́n pè lókè lábọ̀ òkè lábọ̀ sì bí oníṣẹ́ olúwo látàyè Iba Oluyole. So Ọ̀yọ́ ni gbogbo àti èso Ọ̀yọ́ foríjì mi Ìjẹ̀bú Òlókì pé Haruna Ìṣọ̀lá wa la fún nígbà tí wọ́n bá mu tí wọ́n máa gbé Ìṣọ̀lá Ìjẹ̀bú àwọn fún wọn Látọ̀kẹ́ Àdùkẹ́ kankan àjẹkù sórí Ọ̀yọ́ ni ọ kí ló kí ọkọ rẹ bọba pé ó lè pé òun ọmọ Ìjẹ̀bú èèṣẹ ẹyọ ní èèṣẹ kí ọṣẹ á ní èsì irunkírun sì wà ní bàbá kó ń tẹ̀rẹ̀ ẹ máa tọ́ tẹ̀rẹ̀ bó ń tẹ̀rí ọ̀rẹ́ wa ni wọ́n o àwọn kankan náà àti àjẹun kankan náà ni wa ṣùgbọ́n tó bá ti fẹ́ di pé nígbà tó sọ pé ìgbìnì kan Ọ̀yọ́ ní gbogbo wa ẹ rí i pé gbogbo Ṣakí nǹkan kan yẹn gbogbo nǹkan tó yẹ débẹ̀ Ọ̀yọ́ Òṣogbo kankan Ọ̀yọ́ gbogbo fún wa. Mo kà níbì kan ní orí ẹ̀rọ ayélujára pé àwọn òbí tó bí Ẹfúnṣetán wọn wá láti Ìbàdàn. Ẹfúnṣetán ilé Ẹfúnṣetán wà ní ẹ̀yìn ilé àwọn Ajímọ̀bí bẹ̀yẹn obìnrin ní Ẹfúnṣetán wọn kì í jẹ́ Ìyálóde Ìbàdàn lẹ́yìn Iba Oluyole ni wọ́n ń jẹ́ Ìyálóde Ẹfúnṣetán náà ni wọ́n kọ́kọ́ yan Ìyálóde àwọn tí wọ́n ń jẹ́ Ìyálóde alágbára obìnrin ní wọ́n jẹ́ Ìyálóde. Mo lérò pé ti mọ kankan tàbí ìkejì nípa ọjà àkọ́kọ́ ní ìlú Ìbàdàn. Ẹ má báyìí pé Yorùbá pọ́nbélé ni wá lórí ìkànnì. A máa ń ran létí ibi tá a ti ń bọ̀, a máa ń ran létí ibi tá a dé àti ibi tá a ń lọ. Kí ìtàn Yorùbá ògidì má bàa parun la fi dá ìkànnì sílẹ̀. Bẹ́ẹ̀ sì ni fídíò míì tí mo fẹ́ kẹ́ wò ó ló ń jáde lójú screen yẹn. Ẹ wo mo sì mọ̀ pé ẹ ní regret pẹ̀ wò. Ǹjẹ́ kó tó dìgbà míì orúkọ tèmi ni Ìjọ Adétọ́nà. Bẹ́ẹ̀ sì ni kẹ́ má gbàgbé láti like ara yín. Ó dàbọ̀.